ní àti sọ pé ọmọ gbọ́n ní ìyá Adétutù bọ̀ kọ́kọ́ tẹ́ máa sọ ni pé mọ́mí Adétutù àdàbí máa da àdàbí tí bá ṣẹ̀yìn àdàbí jẹ́jẹ́ mi ni mo jókòó tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ mi tẹ̀ wá mo dẹ̀ pọ́n yín lé èmi máa play ẹ̀sẹ̀ èmi máa play tí gúdà tó bá rán yín wá pé kẹ́ máa wá sókè kẹ́ máa wá give submission láti gbé òun mo máa play ẹ̀ èmi máa play ẹ̀ mo ń gbé evidence yẹn bọ̀ nǹkan tí ìráyè ni mo ń gbé bọ̀. Wá pé kẹ́ máa wá sókè kẹ́ máa wá give submission láti gbé òun mo máa play ẹ̀ èmi máa play ẹ̀ mo ń gbé evidence yẹn bọ̀ nǹkan tí ìráyè ni. ó lẹ́fídẹ́ǹsì kankan àtọ́lé ò lẹ́fídẹ́ǹsì. mo ti gbọ́ mi ni. wait. mo ti gbọ́ mi ni. evidence gan kí ló wà bẹ́ẹ̀ wey you reach out to the mama say ẹ máa bá kà. olórí burúkú ti ń kúlẹ̀ dẹ́kú wèrè ti ń kúlẹ̀ dẹ́kú olórí burúkú ti ń kúlẹ̀ dẹ́kú mo ní mi tí dé focus má ìkúlẹ̀ dẹ́kú ó mọ nǹkan tó ṣe náà má ìkúlẹ̀ dẹ́kú wèrè olórí burúkú ti ń kúlẹ̀ olórí burúkú ni ẹ oníwòròwòrò oníkòtòkòtò ọkùnrin olóṣì ṣára ń fún ẹni kò ní dáa fún ẹ olórí burúkú ẹlẹ́nu típoru ó ṣekú bọ̀kúà bí ẹja ọ̀bọ̀kú wèrè aláyé bàjẹ́ yẹ́lò ó ṣe yí yẹ́lò bíi ti góòrò bí ìgbà tá Haúsá ò bá jobi kò ní dáa fún ẹ ṣára ń fún ẹni má kúlẹ̀ dé kú wèrè olórí burúkú fẹ́ kúlẹ̀ dé kú ó fẹ́ kúlẹ̀ dé kú máì kúlẹ̀ dé kú mò ń bọ̀ mi tí dé mò ń bọ̀ mi tí ṣẹ́yìn sùn ni àjọ ń ṣàìsùn ni ṣẹ́yìn náà sùn ni ẹ̀yin náà sùn náà àjọ ń ṣàìsùn ni ẹ̀yin kò sùn náà ṣẹ́yìn gan sùn ẹ̀yin náà sùn náà ẹ̀yin kò sùn náà ẹ̀yin lẹ dá patí lẹ́yìn lẹ ń ṣe wòlímọ̀ ẹ̀yin dá fún yín. ẹgbọ́n tó ti sọ pé èmi lèmi tún rán ìyá Adétutù pé kó wá máa back up mo ní mò ń gbé evidence bọ̀ mo ní mò ń gbé bọ̀ asínwín ni ìyá tó bí ẹ asínwín ni bàbá tó bí ẹ asínwín ni ìyá tó bí ẹ gbẹ́nu sàn mi ìbéèrè ẹjọ́ lọ́wọ́ ẹ gbẹ́nu sàn evidence ò kí ń parọ́ mo ń gbé evidence bọ̀ olórí burúkú aláyé bàjẹ́ ìwọ tó sì máa yọ pàṣọ olórí burúkú aláyé bàjẹ́ olóṣì wèrè kò ní dá fún gbogbo yín pátápátá kò ní dá fún yín ayé gbogbo yín ti bàjẹ́ kò ní dá fún yín ẹ̀yin olórí mo ti dá inú ẹ̀ wúlò ẹ wo tó bá tún tọ̀ láti bá tún rí snitch màá tún lé snitch náà dànù màá tún lé wo kílẹ̀ tó mọ̀ kí n tún rí ẹni snitch màá tún lé kí n tún rí ẹlòmíì lé ní màá tún lé wọgbó màá lé dànù tó ṣì lọ mi ìbéèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ dọ̀dọ̀yọ lẹ́nu tìporu àrìndìn mi ìbẹ́ sọ̀rọ̀ orí yín ti burú mi ìgbẹ́yìn sókè máa ní sùúrù tí bá ti fẹ́ ṣe sí àmì padà máa play evidence yín mọ evidence mo mọ̀ máa block mi kẹ́ lè rí opportunity láti gbọ́ nǹkan tí mo fẹ́ play mo ti block yín lórí Facebook lẹ́sẹ̀kẹsẹ̀ I thought I love you but what I had is something else. Mọ́mí J Ma? Kí lẹ ṣe fún àwọn bíbí tó le tó bá ìtòjọ lọ? Ṣé ẹ pàdé níbì kan ni? Mi ṣe kankan fún wa o. Ẹ ṣe ìpàdé níbì kan ni? Ibo rí TikTok náà lẹ ti pàdé? Mi ṣe kankan ST Gold. Tí n bá bẹ̀rẹ̀ sí ní stream, tí n bá bẹ̀rẹ̀ sí ní play àwọn nǹkan tí mo fẹ́ play. Ẹ sọ pé
But the same thing táwọn family ń ṣe fún làwọn ará TikTok náà ṣe fún yín náà. That is what I've been saying pé since my childhood mọ́mí ẹ má sọ pé mo parọ́ mọ́ yín torí mi ò ń parọ́ mọ́ yàn mi ò ń parọ́ o. Mọ́mí jẹ́ ìjẹ́jẹ́ bóyá ẹ fẹ́ gbọ́n nǹkan tó fẹ́ sọ Ẹni náà. sùúrù kí n play voice tí mo fẹ́ play mi ì parọ́ mọ́ yín o mi ì parọ́ mọ́ yín etí yín lẹ máa fi gbọ́ mi ì parọ́ mọ́ yín o. Ṣé gẹ́tì nǹkan tí mo Can help you to do it. I will do it. Ọmọ gbọ́ yín mọ̀. máa delete mo fẹ́ mo máa mute yín máa dẹ̀ tún mute padà máa delete ẹ̀ ẹ jẹ́ mi ni mo jókòó téèyàn ò bá tọ́ mi bí mo ṣe wà mí kì í tọ́yàn ẹ jẹ́ mi ni mo jókòó mi kì í tọ́yàn. Kí ni mo fẹ́ sọ ṣé rí gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí. Kí ni gbogbo ilé ìfi pọ̀ báyìí torí ọdún? Ẹ wo bí bó ṣe máa ń ṣẹlẹ̀ sí mi láti kékeré mi nìyẹn ṣe get ṣòye yín èmi dẹ̀ ti mọ orú ọmọ tèmi jẹ́. So ṣé why are you having personal relationship with those people tẹ́tí mo rí ọ̀tẹ̀ jẹ́? Ẹ dúró ṣé èèyàn máa dá ṣe ilé ayé ẹ̀ ni? Ǹjẹ́ tẹ́ bá ti mo rí ọ̀tẹ̀ jẹ́ you do not so because wọ́n snitch ní. Ṣé náà gbogbo àwọn tó wà níbà yẹn kan wọ́n kì í máa ṣe the same thing fún yín? Wọ́n náà ní sọ ẹ ti mo rí ọ̀tẹ̀ jẹ́ from beginning. Ọlọ́run mi ìṣẹ̀wọ̀n. It's getting too much. Mo fi tító bí Ọlọ́run ọba ṣẹ̀rí òun rèé ogun rèé mi ìṣẹ̀wọ̀n mi ìṣẹ́ àti focus àti good gbà kò ṣe any one of them wọn ọkàn bẹ̀rẹ̀ ogun yẹn ni. Ṣé wá rí gbogbo nǹkan tó ti ń sọ láti jọjọ́ wàláhì irọ́ ni irọ́ pátápátá ni èmi ń gbé evidence wọn bọ̀ it has been going on ó ti pẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ but èmi notice about 2 months ago ṣòye yín èmi náà wá bẹ̀rẹ̀ sí ní gather information mi wo ẹni tó bá sọ pé recording ò dáa ẹni yẹn ò mọ nǹkan tó ń ṣe ẹni tó bá ní recording ò dáa ẹni yẹn ó ti kú wọn tí ì sin tó bá pé mi náwọn recordings tí mo ní lọ́wọ́ ni sis tó bá pé mi ò ní ni àwọn èèyàn máa believe wọ́n máa believe gbogbo wọn tó bá pé mi ní recordings tí mo ní lọ́wọ́. Because ẹ mọ bó ṣe máa snitch at the end of the day fún yín already. So you have to. Mo ní láti record because at the end of the day ó máa snitch fún yín already. I always record. But this thing is getting bẹ́ẹ̀ ṣe ń pàkan náà nìkan jáde ní ètò kan. Ṣẹ́rí ó ti kúrò ní. Ó ti make a comment I say you love me but with okay. Ó ti wọ personal vendetta ṣóye yín wọ́n ti mú ìlara ọ̀tọ̀ ni kórìíra ọ̀tọ̀ ni ìlara. Mọ́mí jẹ́ ẹ̀ṣẹ̀ wọn kan tí ó máa yẹn type kó má dà ikú bóyá ẹ̀ ń gba abẹ́ ìfẹ́ gbọ́ okay. Ẹ máa wo tí ẹ máa wo tí ẹ máa wo tí ẹ máa wo tí ẹ máa wo tí. Mọ́mí jẹ́. Ẹ sì àwọn lọ́wọ́ wọn yé jàre. Mọ́mí jẹ́. Wọ́n yé wọn. Ẹjọ́ ẹgbẹ́ wọn sókè já gbọ́ nǹkan tó fẹ́ sọ. Má bá yín jà o mi láìkẹ́ o n bá ṣe fẹ́ ṣe nǹkan mi ní kẹbà mi láìkẹ́ o Emirates mi láìkẹ́ o ẹ má fi mí sí àyè tí màá máa sọ pé màá bá yín jà o ẹ má fi mí sáyè ẹ̀wọ̀n pé mò ń jagun lọ́wọ́. ẹ má gbọ́n sókè o ẹ má gbọ́n sókè ẹ má gbọ́n sókè social media lẹ́wà ẹ má gbọ́n sókè. Mi láìkẹ́ Emirates máa ẹ má gbọ́n sókè ẹ má gbọ́n sókè. mọ̀ tẹ́ bá máa yí ọ̀rọ̀ mi padà o ṣẹ́wọ̀n kan tún ẹ má gbọ́n sókè. mi ni máa gbé yín sókè mọ̀ tẹ́ bá máa kó sí mi lẹ́nu mi láìkẹ́ o ò ń jagun lọ́wọ́ o mo ní mo fẹ́ ṣe nǹkan mi bí bá ṣe fẹ́ ló ṣẹlẹ̀ gangan náà mo ní evidence lọ́wọ́ ẹ̀dẹ̀ ni kí n máa gbé wọn èmi àtàkì èèyàn láì ní evidence mi ẹ jọ o bá ti ṣe tán tí mo fẹ́ play ẹ̀ mo ti block yín lórí Facebook reason tí mi ò fi block yín níbí báyìí kó má dà pé mo wá block yín mo wá ń sọ àwọn nǹkan tí mo fẹ́ máa sọ máa fi yín lẹ̀ ń bí ẹ máa gbọ́ very soon náà ni very soon èmi ní nǹkan tó wà níwájú èmi tèmi ń ṣe mi nítorí pé ìjà tó ń jà àtìgbà ọlọ́ti bẹ̀rẹ̀ kínní over a week ń sìn or going to a week lọ́ti bẹ̀rẹ̀ going to a week àbí bẹ́ẹ̀ kọ́ ó kù dẹ̀ ńgbà tí bá yanjú nǹkan tí mo fẹ́ yanjú tán àwa jọ bẹ̀rẹ̀ ní pẹrẹwu mo dárúkọ ọmọ mi Adétutù lánàá àbí mo dárúkọ wọn jẹta ìdárúkọ wọn lánàá àbí jẹta náà. èèyàn ṣáà
I don't even know what to say. I don't know what to say. Ṣùgbọ́n kankan ni pé níwọ̀n ìgbà tèmi ò bá ti ru obi anybody, àdàbí ló máa dá. Àdàbí ó máa dá. Ìjà tẹ́ ń jà yìí. Mi ò pick the wrong person, Mọ́mì Adétutù. Mi ò pick the wrong person. Rárá. Mi ò pick the wrong person. I know what I'm saying. Not pick a wrong person. Don't pick any wrong person. It is well. Alátiṣe mi ló máa ti ṣe ara. Bá tán life nílẹ̀. Anybody máa gúnkè. I don't care. Mo lè tán life mi kí n máa jẹun, kí n máa jó, nǹkan tó bá pé kí n wá pa TikTok fún ẹ̀yin kan. Ọlọ́run ò ní jẹ́. Mi ní pa kí má ní nǹkan tí máa ṣe gan máa tán lẹ̀ máa rán ẹ̀. Máa tán lẹ̀ máa rán ẹ̀. Ẹ kó wọlé kí ló ń wá kiri, kí ló ń ṣe kinní kan. Orí yín ti dàrú. I was in my comfort zone. Bullying, dragging, lẹ fi wọ́ mi síta. Ẹ̀yin lẹ drag mi, ẹ̀yin lẹ bully mi tí mo fi dèrò social media. Now I started fighting back. You call me a bully. If I'm a bully, I'm a bullish. Someone that bullies does not just wake up and start bullying. Nǹkan tẹ́ ṣe fún mi, ohun lèmi náà ń ṣe fún yín padà. And that is not bully. That is never a bully. Mo reciprocate nǹkan tẹ́ ṣe fún mi padà ni. Mi ò tí ì ṣetán tí mo fẹ́ bá yín jà. Mi ò tí ì ṣetán tí mo fẹ́ bá yín jà. Nǹkan tó wà níwájú èmi, ó ju orí burúkú tẹ̀yin ṣe yìí lọ. Èmi ti lọ bí iṣẹ́, mo ti dé now. Mo dé bá yín lẹ́nu ẹ̀ ni. Mo ti lọ bí iṣẹ́, mo ti dé láti bí iṣẹ́, mo dé bá yín lẹ́nu ẹ̀ ni. Kó lọ sùn, kó lè sùn, kó lójú orí kò ní dá fún yín. Ọmọ tí tó o bá fún wọn ládírẹ́sì ilé mi lọ́la, tó o bá sọ fún wọn kán wá gbé mi, kò ní dá fún ẹ. Ọmọ tí. Nígbà tí mo lọ sí pọ̀tù bó ṣe wà lórí láìfù náà nìyẹn tí àwọn ọlọ́pàá ń wò lórí láìfù báyìí. What is going on? Is she the one talking? Where are the kids? Mama Wambe. When you look at the time, over 10 minutes. Mama Ajala. 10 minutes. Ká lọ́mọ ìka tó tọ̀ mọ́ èmi ò rírí. Kẹ́ forí lábó kẹ́ lọ sọ́run kẹ́ dé fún torí olórí burúkú lòṣì. Á sọ fún yín pé kí lè ṣe ọ́ tó bá máa wọ̀ fún yín báyìí kò ní bá yín wò, kò ní wà tẹ̀yìn wá fún yín. Kò ní wà nínú mi ń dùn sẹ́ pé èmi mo ṣe wà èmi ní ọlọ́pẹ́tẹ́ rẹ̀ máa bá dúpẹ́ because mo yẹ kọ̀ọ̀kan lọ́dọ̀ lórí burúkú ọmọ yìí. So tí mo bá ń ṣe pé mo ní right, tí mo bá ń bu mo ní right because èmi ni mo mọ nǹkan tó jù mí rí. Mo ní right. Aláyé ń bàjẹ́ aláìmoore. Tó bá tẹ̀ jẹ́ sí everybody èmi kí tẹ̀ wá bú kí tẹ̀ wá sọ fún ẹ pé òkè Harimot má lọ jà mọ́, òkè Harimot ṣe sọ bẹ́ẹ̀, ó ṣe sọ̀rọ̀ prime boy. Ó ṣe fi ṣọ́ọ̀ṣù kan fi para ilé tẹ̀mí ti gbà torí tẹ̀mí ti gbé ṣọ́ọ̀ṣù kan. Àníkúdà wait, mo tún lọ bá pé para nítorí tiẹ̀ kọ̀. Harimot báwo ni Kódà ṣe jẹ́ òkò focus? Ó ní òun sọ náà ni mo gbé what? So mo ti dẹni ẹ̀tẹ́wájú ẹ̀. Ìwọ tó jó lórí burúkú yẹn tó ti tẹ́ tipẹ́tipẹ́ tí mo kàn ń wù ẹ́. Focus, ó máa ṣe ẹlẹ́yà yẹn sẹ́. Focus, wọ́n á ṣe ẹlẹ́yà yẹn. Mo ń bọ̀ mi tí dé. Àṣeyọ̀ ń pọ́jú olùkọ́ ẹ̀ lọ ni èyí ń mú àwọn ètò títẹ̀ lọ. Ìwọ tiẹ̀ ṣì wà láyé. Àjọ ní misunderstanding mo dẹ̀ fi ẹlẹ̀ ayélujára olórí burúkú 419 ó wá mẹ́sẹ̀jì rẹ ọmú mi mọ́lẹ̀. Ayélujára ní pé kí n excuse ẹ̀. Olórí kí n excuse ẹ̀ pé kí n fi ẹlẹ̀ for now. Mo dẹ̀ ní òkè ló tẹ̀ pé mo ti gbọ́ ẹjọ́ kí ni mo tún fẹ́ ṣe mo dẹ̀ pé tí má ṣe wá sí platform lẹ́kọ̀ọ̀kan. Kí ló wá ń ka ẹ lára fún sí? Kí ló ń ka ẹ lára fún? Why are you hurting? Ló ń ka ẹ lára fún?
Money good riddance to bad rubbish. Good riddance to bad rubbish now. Tó dẹ̀ fi lè wá bá mi sọ mọ́ pé bí ẹ ti jọ sọ nínú ilé tẹ̀sí respect decision yìí. Just because of the kids, the first one is like maybe 6 years old, the other one respect decision yẹn. Can you listen? Hold on. Spend almost all of my hours online. Cursing, swearing, doing awesome. One of them is Jordan. Her name is Harimot. She's Jordan. I think 2 years old is Abike because they will listen to me. They will listen to me. What it means? What you know, Mama was shaggy, she will all when I saw the neurology, we need ọmọ tí orí ẹ ti burú èmi ló fẹ́ ṣe yẹn fún fracasi tẹ ṣe kù ló fẹ́ ṣe fèmí èmi. ó ṣe sọ pé òun máa sọ wípé òun máa ní owó àwòké ṣùgbọ́n tí ọlọ́mọ pa. orí ẹ ó ti dàrú kò ní dáa fún un. Eré wà lórí social media yìí o ṣọlọ́pàá ló pè ní àbí social worker èwo ló pè nú wọn olórí burúkú. Ṣé lè gbọ́ ọmọ lọ́wọ́ lọ́mọ ṣá ṣé ìyá ìyá wọn ló bímọ ńlẹ̀ ni wọ́n lè gbọ́ ọmọ lọ́wọ́ lọ́mọ náà. Wọ́n táyé wọ́n ti bàjẹ́. Just be confidential, don't play anything. So while they were talking to me, voice me was so ayé ẹ ti bàjẹ́ ọmọ tí ó ṣáà ń wá attention ló wá kò ní dáa fún ẹ. Please, we need it, Enjo. Torí àwọn ọmọ yìí. You can get in touch with Mommy Olugoluwa. Okay. Yeah, tomorrow morning. More than enough. Yeah. Wọ́n ní àdírẹ́sì ṣe very clear your address because it's for security reasons. Àwọn tí mo bá sọ̀rọ̀ mo ti fún wọn ní àdírẹ́sì. Bí wọn níṣẹ́. Àwọn ló ń kọ́kọ́ wá jà o àwọn ló tún play victim o àwọn ló wá bá mi o àwọn ló tún play victim orí yín ti dàrú. Aláfojúdi ẹ̀mọ̀ pé ó láfojúdi kó máa fojúdi àfojúdi yẹn ló máa pa òun ló fẹ́ ṣe púpọ̀ tẹ̀sí. Ṣé kí lọ ṣílẹ̀kùn fún wọn? Ìgbà wo ló máa wá? Ṣé kí lọ ṣílẹ̀kùn fún wọn sì ṣọ́ ti ń bọ̀? Orí yín ti dàrú. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe fún ẹ, ó tún gbé rẹ̀. Ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń bọ̀ mí ẹ jọ̀ọ́ mo fẹ́ yẹ ká jọ gbọ́ ọ̀rọ̀. Wàá mú fóònù wà wá wọ Snapchat. náà mọ ẹni tí ò bá ti wá ọmọ wà. olórí burúkú ìwọ náà ṣàfẹ́ ó fẹ́ pọ́pùlà. Ṣé eré ìyá akọni mẹ́ta tí mo fẹ́ dárúkọ yìí
lábẹ́ bó ti ń kórè. To the point that I was infected with chlamydia, an STD by him while I was pregnant with my first child, Jordan. Yay! During my pregnancy in 2019, it was during this long trip that I discovered how Akim has been messing around with different women, to the point that I was infected with chlamydia, an STD by him while I was pregnant with my first child, Jordan. Yay! During my pregnancy in 2019, my OBGYN requested that I place a call to Akim through FaceTime video call due to the outcome of my result. This time around, because of the length of my stay and previous experience, I decided not to stay at the mom's house. I rented an Airbnb for our privacy and my mental health. It was during this long trip that I discovered how Akim has been messing around with different women, to the point that I was infected with chlamydia, an STD by him while I was pregnant with my first child, Jordan. Yay! During my pregnancy in 2019, infection yara wèrè ló ti kó ara wèrè ló ti ní infection yẹn. I placed a call to Akim through FaceTime video call due to the outcome of my results, and the doctor told him that he has infected me with chlamydia and that if he doesn't stop messing around with random women, he's putting me and his unborn child in danger. I was treated with azithromycin antibiotics to prevent my unborn from being blind at birth. In March 2021, as my long trip to Nigeria was coming to an end, his longtime lover called in on his phone as he was in the shower. Kim ran out of the shower, soap all over his body, sleeping and falling because I answered his call. When I questioned who she was, he couldn't tell me. Instead, stammering and saying she's my cousin. So I replied, how come I don't know her as a member of the family? Akim's response to the lady on the phone was, my families are here. My families are here. So I called his mom and informed her of the issue, as she was the one who introduced me to Akim. When I arrived at my mother-in-law's place, the same lady was already there waiting for us. This lady and his mom assaulted me verbally and physically while Akim stood there watching and told me that I brought it upon myself and I did not intervene. I sobbed uncontrollably because I couldn't believe my husband could be on his mistress' side. And his mother and sister were laughing at me while the lady was beating me up. I wanted to quit the marriage that day, but I was afraid for my safety and that of my son. I left Nigeria for the United States with Jordan in March 2021, crying the entire flight. While all this was going on, I had already petitioned for him and he had gotten his immigrant visa. When Akim arrived in the United States in April 2021, I asked him about the said lady, and he admitted that the lady was his longtime lover. At this point, I asked him to choose between his marriage to me and his son or his mistress. He couldn't give me an answer right away. I requested some time to think about it. In 2022, I recommended Akim return to school for nursing to advance his career, but he initially rejected it. But after much persuasion, he agreed to return to school. While he was in school, he was unable to work due to the workload of school. I was unable to work as much as well because I had to stay home with the kids so he could concentrate on studying. His school was not qualified for FAFSA, F-A-F-S-A. He had to pay his tuition out of pocket. I was helping to pay his tuition and the bills with the little income I was earning. As time went on, we both realized we needed help with childcare. So I suggested we have Akim's mother come over to help with the kids while he goes to school.
and I work to help pay the bills. I paid for his mom's visa fee and airplane ticket, totaling $2,400. As soon as she arrived, Akim told her so many things about me that were not true. She arrived in late August of 2022, and on October 12th, she brought up the subject of Akim's mistress who beat me up in Nigeria. I told her I didn't want to talk about it because it was a terrible experience, but she insisted. During this discussion, an argument ensued, and the next thing I remembered was that she gave me a big slap on the right side of my face, while I was holding my 9-month-old baby girl, Gracious. Out of the subject of Akim's mistress who beat me up in Nigeria. I told her I didn't want to talk about it because it was a terrible experience, but she insisted. During this discussion, an argument ensued, and the next thing I remembered was that she gave me a big slap on the right side of my face, I was holding my 9-month-old baby girl, Gracious. She dragged me out of the bedroom to the living room with my clothes while still holding my daughter, and all three of us fell on each other. My daughter was so frightened and was crying profusely. I got up quickly to check and ensure that she didn't get hurt. I hurried out of the house for our safety, called Akim to explain what happened to him, and asked him to come back home immediately. I was afraid to go back into the house so she doesn't attack us again. We had to wait in the parking lot for him to arrive. Upon his arrival, he said nothing. And I asked him if he thought it was okay for his mother to physically assault me and his daughter, but he kept quiet. In his presence, the mother unzipped her travel bag and pulled out the 22 pairs of shoes that I had purchased for her to beat me, and hurled all 22 pairs of shoes at me, 2 of which hit my daughter on the head, causing her to cry again. I told Akim, "You are watching your mother while she beats me and your daughter up." Then Akim took Gracious away from me, and his mother was free to beat me up again. I couldn't defend myself because in Africa, particularly in Nigeria and my tribe, you are not permitted to defend yourself against elder abuse. Akim already. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ṣe believe bẹ́yẹn ìwọ Harimot irọ́ pọ̀ irọ́ ìwọ ò ní náà yá yẹn ìwọ tó sọ pé o kò bá wí fún ìyá ọkọ ẹ bí nǹkan mi ó wá ń parọ́ pé ìwọ ò ná ní culture sí ìwọ mọ̀ nípa culture pé ní Nàìjíríà táwa ti wá wọn kì í wojú àgbàlagbà wọn kì í rágbàlagbà fín so ìwọ wá respect ìyá ọkọ ẹ onírọ́ ọmọ ìyá tó yẹ kí wọ́n ní o kò bá wí fún bí nǹkan mi tó nà bẹ́ẹ̀ ní máa kú ẹ jẹ́ ń dá padà díẹ̀. In Nigeria and my tribe, you are not permitted to defend yourself against elder abuse. Akim already changed his mother's ticket to Nigeria and drove her to the airport before I could find my phone and call the cops. My life fell apart that day, and while I was suffering in silence in my marriage from various forms of emotional and physical violence, Akim stood by and watched his mother beat me and my 9-month-old daughter. This is the second time my mother-in-law has physically assaulted me. I grieved and cried till I was weary of sobbing because Akim did not apologize on his mother's behalf. Akim's mother informed me that Akim was married to his Nigerian mistress because I came into the picture. Before I came into the picture, that I was only used as a stepping stone to bring Akim to America, and I should deal with it. I couldn't believe my ears and begged Akim to tell me the truth, but he denied it. Yet he couldn't let go of the said lady. Beginning of this year, I enrolled for the online classes at Manchester Community College to start on January 19, 2023. I went to school for my anatomy and physiology lab sessions, which was scheduled to run from 5 p.m. to 7:30 p.m., but finished at 8:16 p.m. Akim was awaiting me at home and continuously calling me around 7:30 p.m., but I couldn't pick up since I didn't want to disrupt my A&P class. At 8:16 p.m. after the lab class, I called Akim.
who caused at me and asked why I was late. I arrived home at 8:26 p.m. Akim told me, I'm going to start hitting you. And I told him that I never reported your mother when she physically assaulted me on October 12, 2022. But if you hit me as you claimed, I will report you. Akim unexpectedly smacked me with the back of his palm on my neck. I couldn't breathe for a few minutes. And when I was able to, I contacted the cops. Akim fled with the back of his palm on my neck. I couldn't breathe for a few minutes. And when I was able to, I contacted the cops. Akim fled before the cops arrived at I was late. I arrived home at 8:26 p.m. Akim told me, I'm going to start hitting you. And I told him that I never reported your mother when she physically assaulted me on October 12, 2022. But if you hit me as you claimed, I will report you. Akim unexpectedly smacked me with the back of his palm on my neck. I couldn't breathe for a few minutes. And when I was... Báwo la Akim ṣe gbà? Ṣó fi àmà sí palm yẹn tí ó fi lè. Mo yóò fi ẹ̀yìn ó lè jẹ́ pé ẹ̀yìn ọwọ́ ló fi gbá lọ́rùn. Ó wá dákú. Good as àwọn ọgbà tí kan wà tó bá gba ẹ báyìí Ọlọ́run jẹ́ ọgbẹ ní for the next 5 minutes. Kò fi bá ṣeré ni ó dìdí wá fún ni. Ọlọ́run great. Gbogbo yẹn náà ò fi kọ́gbọ́n o tún wá ṣe gbogbo yín burúkú lórí TikTok. No, ó fìgbà tí yẹn reset brain ẹ̀ ń gbà yẹn. Able to, I contacted the cops. Akim fled before the cops arrived at our residence. Akim fẹsẹ̀ fẹ́. Ọ̀daràn l'Akim. Akim fẹsẹ̀ fẹ́. To arrest him on my neck. I couldn't breathe for a few minutes. And when I was able to, I contacted the cops. Japa. Akim fled before the cops arrived at our residence, so they were unable to arrest him. He eventually apologized, and while I was unable to press charges, I was able to obtain a restraining order against him and my children. The DCYF also called to my house to check on me and the kids. Akim begged and assured me he would change, but it only became worse. The DCYF lady asked him to give me and the kids space for our own safety. We went to the 9th Circuit Court in Manchester, New Hampshire, NH, for a domestic violence hearing on March 23rd, 2023. Prior to the hearing date, a family member intervened. After the hearing, I begged Akim to move back to the house and start over because of the kids. Akim told me he's done with me and can't wait to get his citizenship next year and give me and the kids the middle finger. He also informed me that he purposefully rented an apartment near my house so that he could emotionally assault me with women because he wanted me to witness him with other women. He's also on a dating website chatting with older wealthy women. Bá Akim ẹ̀yin gan ẹ̀ dẹ́rù o. Ẹ wo lórí burúkú tó ń pa àwọn kan láṣànà ọkọ tiẹ̀ jókòó sórí dating ọkọ tiẹ̀ náà fọkó dáràn kiri ó kàn ń dà káàkiri ni. Bá Akim ẹ̀yin gan ẹ̀ show love nice o. Lórí ibú ọmọ. Contacted the cops. Akim fled before the cops arrived at our residence, so they were unable to arrest him. He eventually apologized, and while I was unable to press charges, I was able to obtain a restraining order against him and my children. The DCYF also called to my house to check on me and the kids. Akim begged and assured me he would change, but it only became worse. The DCYF lady asked him to give me and the kids space for our own safety. We went to the 9th Circuit Court in Manchester, New Hampshire, NH, for a domestic violence hearing on March 23rd, 2023. Prior to the hearing date, a family member intervened. After the hearing, I begged Akim to move back to the house and start over because of the kids.
Akin told me he's done with me and can't wait to get his citizenship next year and give me and the kids the middle finger. He also informed me that he purposefully rented an apartment near my house so that he could emotionally assault me with women because he wanted me to witness him with other women. He's also on a dating website chatting with older wealthy women. Akin told me that he used me as a stepping stone to get to the United States and that he can't wait to gain his citizenship so that he may move to another country. He also filed out from I-130 for his long-term partner. We are currently separated, no longer live together, and are in the process of filing for divorce. I was totally enslaved and used by him and his family, all in the name of marriage. I was financially extorted by him and his family and paid all his immigration processing fees to bring Akin to the United States. He never loved from the beginning. It was all a scam devised by him and his mother. But I was too foolish and in love to figure it out in time. I kept forgiving him because of the kids. I do not want them to be a product of a broken home, just like me. Hey! Ọgbẹnu tán o. Ṣé ní tá a fẹ́ máa fún létí lélẹ̀? Ẹni tí ò rí ilé ara ẹ̀ gan tò. Òun ló fi lọ Nàìjíríà tó fi lọ sin abẹ́ tó jẹ adìyẹ mọ́mí Phoenix. Ṣé rántí pé ẹsọ́ tó fi jẹ adìyẹ méjì? Tó lọ Nàìjíríà tó dé ló jẹ adìyẹ méjì tó sin abẹ́ fún Akeem. Àtìgbà yẹn ni Akeem ti gbà forí ló ti jókòó jẹ́. Àtìgbà yẹn Akeem ti gbé jẹ́ forí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mọ́mí ẹ má bínú mà àánú fún mi ẹ jọ̀ọ́ sítórì ẹ̀tàn wá sọ yẹn ẹ jọ̀ọ́ ẹ bá wa play ẹ̀ kó gbọ́ bóyá ó máa rí bàbá ẹ láàárọ̀ yìí. Ó lè má ì tí gbọ́ ẹ jọ̀ọ́ bá play ẹ̀ kó gbọ́. Ó dẹ̀ pé wọ́n mi Lizzy lọ play ẹ̀ lánàá fún wa. Àwọn ni ẹni kọ́ bá play ẹ̀ kó lè bá gbọ́. Ọmọ òfò ọmọ tí ò níran ẹ jẹ́ kí n gbé jáde àṣìgbé ọmọ ní wọ́ọ̀dù. Ẹ bá wa play ẹ̀ lóòótọ́ kó rí bàbá ẹ̀. Òótọ́ ni kó tètè wá bàbá ẹ̀ lọ o torí ní ìsìn ọ̀rọ̀ gidi bí ìsọkúsọ ni kò mọ̀ páwà la nífẹ̀ẹ́ òun jù báyìí tá a bá tírèsì bàbá ẹ̀ ọ̀nà tó fi máa rí bàbá ẹ̀. nǹkan tí mo tẹ̀lé lọ sílé wọn mo mọ̀ pé ọmọ olóṣò ni ní ọdún náà lọ́hùn ó ti pẹ́ gọ́nsìn ṣé rí kí ló ti pé ọmọ burúkú yìí is 35 years ó lè má sọ ìjẹ̀ fún 35 torí mo ti ṣèwádìí díẹ̀ ìyá ẹ̀bí ní September èmi bí ọmọ ti tèmi ní October so àwọn ọmọ wa ti di 35 years nísìn ọ̀gá mi gangan ló ní ọmọ yẹn torí ó máa ń sunlé ọ̀gá wa ń gbà yẹn ó máa ń sunbẹ̀ dáadáa Júmi lè darí gbogbo everybody ro òun náà lọmọ ẹ̀ náà ṣe fún yẹn Júmi ó máa ń sọ dáadáa àná òun lè darí everybody ro ó jẹ́ ní police station Sábó ó ní máa nǹkan tó ń fẹ́ ń gbà yẹn máa yẹn ti kú sìn máa tó ń fẹ́ ń gbà yẹn àìmọye àwọn tó máa fẹ́ nínú Sábó yẹn torí ìjọ́ tí mo tẹ̀lé lọ sílé wọn èmi jẹ̀rẹ̀ ọmọ ìyá CAC lèmi mo tẹ̀lé lọ mo kàn ń gbóríṣiríṣi slang ni tí wọ́n sọ pé Júmi ṣe mọ̀ pé kí ọmọ sọ pé báwo lọ́wọ́ ọmọ yẹn tó tẹ̀lé ẹ wálé yìí àtìgbà mi ti lọlé màmá ẹ̀ ló tọ́ ó jẹ́ ń ta iṣu àtẹ̀wà ni wọ́n ń tà ṣùgbọ́n Júmi máa ṣe bẹ́ẹ̀ ni pé ilé olówó lòun ti wá tó bá dé ṣọ́ọ̀bù òun ṣe bí ọmọ tálákà rárá tán ṣe rí bí ẹsẹ̀ kí ló ti mi rántí orúkọ ọmọ náà bí ẹsẹ̀ ọmọ ẹ ṣe rí bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ọ̀gá mi.
Harimot bí ẹsẹ̀ ṣe rí gangan bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ọ̀gá mi ṣe rí. Tí máa lọ Naija, mo pray next year kí n wálé kí n lọ. Màá lọ bọ́ ọ̀gá mi Fọlágòrò níbi tá a ti jọ kọ́ṣẹ́ Fọlágòrò níbẹ̀. Tí ọ̀gá mi bá ìwà láyé màá lọ béèrè everything lọ́wọ́ ẹ̀. Nípa Júmi. Ó dẹ̀ mí lójú o wípé ọ̀gá mi ló ní kí ló ti pè orúkọ ọ̀gá mi yẹn Bẹ́ṣlágòrò náà máa ń pè. Tí n bá lọ́lé màá lọ rí ọ̀gá mi tí bá dẹ̀ rí ọ̀gá mi wàláhì màá bọ́ sórí mo jáàmọ̀ pé lágbọ́rọ̀ Ọlọ́run gbogbo ọ̀rọ̀ yẹn á ti níyànjú lágbọ́rọ̀ Ọlọ́run á ti níyànjú màá lọ béèrè everything lọ́wọ́ ọ̀gá mi á jẹ́ sọ fún mi. Kò sẹ́ni tọ́gá mi náà ń dẹnu kọ o ọmọ torí ẹ̀ bá pé òní ò ní gbà fún un. Ṣùgbọ́n Júmi ń sunlé ọ̀gá mi dá. Júmi ọwọ́ ìyá wọn ni kí ló ti pè Wùnmí ọwọ́ ṣé rí bí Wùnmí ṣe rí yẹn gangan bó ṣe rí bẹ́ẹ̀ ni yẹ́ ṣe rí ó jọ yẹ́ bí ẹ̀kẹ́ yẹ́ ṣe rí bẹ́ẹ̀ ni ṣe rí roboto yẹn bí exactly bí Júmi ṣe rí ni Wùnmí ṣe rí òun ló jọ yẹ́ yìí òun ni láti ìgbà yẹn àríra mọ́ torí kò wá síbi iṣẹ́ mọ́ kò wá mọ́ kò ṣetán kò jẹ́ ṣe freedom ìyẹn Júmi yẹn. Ọlọ́run á bá wọn tó Mohbad ó ṣíléyà ó ṣe ọ̀dọ̀ bàbá ẹ̀ ó ṣe ọ̀dọ̀ ìyá ẹ̀ ó ṣe ọ̀dọ̀ ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ ó ṣíléyà. Òun ló bí ó kàn lọ gbé òun náà bí fún òun ló. Wọ́n ní báwọn ṣe rí Kàrímọ́ pẹ̀lú lùkọ ẹ̀yẹn wọ́n ní kò sí yàtọ̀ ní àwọn àtọ̀gẹ́ àwọn. Kò sí yàtọ̀ ṣe rí Kàrímọ́ ó jọ ọ̀gá mi. Ẹ jẹ́ mà lọ́rọ̀ kan báyìí Kàrímọ́ ní ẹjọ́ ẹ pọ̀ sí wa. Kàrímọ́ ọ̀rọ̀ tó ń gbọ́ yìí tó bá rú ẹ lójú o lè sáré béèrè lọ́wọ́ ìyá ẹ o àwa ti bẹ́ẹ̀ lọ ṣe kí ló máa ń pè kíní yẹn ná kíní kan check background check ibi tó ti ṣẹ̀ wá o bàbá tó ń bí ẹ fún kọ́ ni bàbá ẹ o tó bá rú ẹ lójú nísìnyí Kàrímọ́ call your mom and ask okay pẹ̀lẹ́ díẹ̀. pẹ̀lẹ́ tiẹ̀. bẹ́ẹ̀ picture pẹ̀lú ọ̀gá mi ọ̀hún tó bá yẹ pé ìwà online báyìí wàláì máa dá sí iná tí pè. Mọ́mì ẹ screenshot Kàrímọ́ ẹ tó bá tẹ̀ ti dé TikTok ẹ máa ti rí àwọn péèjì ẹ fi hàn wọn ẹni kan wo ẹni yẹn kọ́ wá gbé ọmọ wọn bí o. ẹ̀wọ̀n tí máa ṣe náà nìyẹn máa ní kọ́ wá gbé ọmọ wọn o. ọ̀gá mi ló ní ọmọ Ifẹ̀jẹ̀ lọ̀gá mi. bóyá ní ọ̀rọ̀ tó yẹ kán ṣe fún nígbà wọn tó wá gbé lọ lúlé mi tí wọn rí ọ̀rọ̀ yẹn ṣe fúnra yẹ ṣe rí báyìí mọ́mí Ọlọ́run fún ìjókòó. tẹ́ bá rántí táìmù ìgbà kan tó ń sọ̀rọ̀ tó pe pásítọ̀ màmẹ́ tó ń ṣe gbogbo ẹ̀ pásítọ̀ màmẹ́ ń sọ fún ní ọjọ́ náà lọ́hùn pé ǹjẹ́ Kàrímọ́ wà nulẹ̀ nígbà tí incident yẹn ṣẹlẹ̀ ó máa wà nulẹ̀ ń bẹ̀ pé ṣó o béèrè ṣó ṣèwádìí dáadáa lórí ọ̀rọ̀ màmẹ́ ó tó di pé ó dá sọ̀rọ̀ yìí Kàrímọ́ wà nulẹ̀ yẹn tó lẹ́ ló ṣe. ẹ wo tí wọ́n bá ti dárúkọ Yọ̀mí báyìí a máa wá oríṣiríṣi nǹkan tó máa ṣe fún ewu bó ṣe ń pe bọ̀bọ́ yìí èké ló ti porúkọ ẹ̀ tí tó ní kò sóòótọ́. Kárífà lọ ṣọ́rẹ̀ gidi gan Àrífà ń tẹsẹ̀ àgèrè kó ṣọ́rẹ̀ kó má yẹ kó dẹrù tí ò ń ṣe tòun léhun lórí nítorí èèlò owó tí ó ń ṣe. wọ́n ní àfáà ti wà lórí péèjì Kàrímọ́. ó lóun níṣẹ́ lọ́wọ́ kó kọjú mọ́ iṣẹ́ ifá ẹ̀. Kàrímọ́ ó ti ṣe o ìyá wọn gan náà nígbà tẹ́ ń sọ̀rọ̀ ìyá wọn sì kò lè bọ́ta ìyá wèrè ò lè bọ́ta ó lójú ìyá wèrè tó lè bọ́ta kò lè bọ́ta nítorí kò ṣe dáadáa láti ilẹ̀ kò tọ́jú àwọn ọmọ ẹ̀ ló ti forí ẹ̀jẹ̀
ṣìnà. That's part 1. Harimot Júmi ṣóun náà máa ń jà kiri báyìí ládùúgbò ni. Àbí ṣe ní nǹkan tẹ́ fẹ́ sọ ká tó continue? Ṣàrẹ́ tó fẹ́ sọ̀rọ̀ ká tó. Ẹja sọlọ. Mọ́mí ẹ̀ máa play ẹ̀ lọ. God bless you. Èmi kò wo kí ló ti pè ibi iṣẹ́ ló máa kàn tí ń jà lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá tí òun àti èèyàn kan tí ọ̀rọ̀ bá jọ pa wọ́n pọ̀ ó tán. But kò wálẹ̀ mí ìjà kò lágbára àjà o kò ní agbára ẹ̀ o. But ó lè bú èbú. But kò ní agbára ìjà. Júmi lẹ fi lẹ ń sọ tẹ́ ìfilẹ̀ ilẹ̀ wáwá Yorùbá ṣe máa ń sọ ìròyìn. Jẹ́jẹ́ ká gbáfa, wọ́n láfa àwọn àbẹ́jà gbáfa. Àfáà yẹn ò sọ̀rọ̀, àfáà yẹn kì í kò dáhùn, àfáà yẹn ti kàbùkùn lọ́wọ́ ẹ̀. A ní tẹ́ bá ti báwí sẹ̀, ó kọ ìbáwí ẹ ti dọ̀tá ènìyàn. Tó bá yẹ pé tẹ́lẹ̀ ní bá àfáà yẹn ṣe kí ní comment section yẹn ó máa ti dáhùn. Bí mo ṣe wá sọ̀rọ̀ tí ó lè wá ṣojú ayé bó ṣe máa ń ṣe as usual kó wá kí àfáà yẹn o. Bá àfáà yẹn ṣe wọlé síbẹ̀ ó lọ síbẹ̀ yẹn. Kò yẹ káfà lọ síbẹ̀ yẹn. Ó máa wá kí àfáà yẹn sí ẹ̀yìn. Ó máa wá kí àfáà yẹn sí ẹ̀yìn. Olórí burúkú ni àfáà táfà bá lọ bẹ̀. Pẹ̀lú gbogbo nǹkan ní ṣe fún ṣe yẹ kó tún lọ síbẹ̀. Ṣètìlí nǹkan tí mo sọ. Á padà fún ní nǹkan tó bá wá tó bá lọ bẹ̀. Orí ẹ̀ ti burú. Ṣé bẹ́ẹ̀ ti rí? Àwa mọ gbọ́n ẹ̀ mi bá rìn mo bá lò mo mọ̀ ọ́. Alágànná ni gúdà tálágànná lọmọ ìyá aláwọ̀ kù ni. For over 30 minutes kò dá máa yẹn lọ orí kọ́mẹ̀ntì yẹn ó gbójú. Bá ṣe wá sọ̀rọ̀ ló ní àdírẹ́sì ẹ̀. Ó máa kéku ni Harimot wàá kéku. Pretender, ìkà, aláìmoore. Àfibíṣó lóore. Ẹ̀gà sọlọ ẹ play ẹ̀ fún wa ẹ̀gà sọlọ. Ẹ jọ̀ọ́ Ọlọ́run á dẹ́ mi yín sí ẹni dókun lójijì lágbára Ọlọ́run. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ rọ́gà yẹn kẹ́dẹ̀ ṣe bẹ́ẹ̀ mi lẹ́nu wọn. Kán jọ kán wá lọ ṣùgbọ́n ní Harimot ayé ẹ̀ ti bàjẹ́ o. Bóyá olórí ọ̀kan tá ẹ̀kọ́ yẹn nífẹ̀ẹ́ ló sí wa. Ó máa ní nǹkan kan tó ń ṣe níbi tí wọ́n ti gbé bí. Bọ̀dún tó kí wọ́n ti lọ gbé fún ọmọ àlè. Wọ́n láyé ẹ̀ fi rí báyìí ayé ẹ̀ ti bàjẹ́ o. Ìyá ẹ̀ ọkùnrin tó gun orí ẹ̀ lórí oyún yẹn. Ọlọ́run ló mọ iye ọkùnrin tó máa gun orí ẹ̀. Ọlọ́run ló mọ̀. Òun náà sọ ọbí tẹ́ ẹ̀ ti parọ́ òun náà sọ ó ní ọmọ 1 night stand lòun. Pé máa tán gbóyún fún yẹn pé bí ìgbà téèyàn ríyàn lẹ́ẹ̀kan tó kẹ̀ bá sùn tó dẹ̀ wá gbóyún lọ fún pé ó ti lóyún ni. Ó ló ń jẹ́ 1 night stand. Ẹni yẹn kọ́ ló ní. Ó dẹ̀ ti ba ayé àwọn ẹni yẹn jẹ́ ó ti tú gbogbo ilé wọn. Tó bá rí ọ̀gá mi á mọ̀ pé bàbá òun rè. Tó bá rí á mọ̀ pé bàbá òun gbọ̀ngàn líle. Fashion bóyá ó lè máa gbọ́ fashion designer ni bàbá ẹ̀. Fashion designer bàbá ẹ̀ kíláàsì Fọlágòrò ní ṣọ́ọ̀bù bàbá ẹ̀ wà. Tailor àgbà tailor tó mọṣẹ́ òun bàbá ẹ̀ mo gbé respect fún torí ọ̀gá mi torí tailor yẹn gan lèmi náà fi ń jẹun nílùú tí mo wà yìí. Àgbà tailor ni so kó tètè kó lọ bá. Àgbà tailor tí wọ́n lè fọwọ́ rọ́ sẹ́yìn tó gbóúnjẹ. Ṣọ́gà yín ẹ ṣì wà láyé iṣẹ́ ta. Òun náà ni mò ń sọ pé ó ti yẹ kí tẹ̀sí lọ wò wọ́n. Ó ló ti pẹ́ ní Yaba wọ́n ní Yaba lẹ́kọ̀ọ́. Ní Fọlágòrò kò dé Yaba tán. Bóyá kẹ́ ẹ wéyàn kan tó ní nọ́mbà wọn kẹ́ni kan bá yín pè wọ́n. Ọmọ tó yẹ kí n pè ọmọ náà ìyẹn náà ò sí mọ́ láyé ọmọ tó yẹ kí n pè kó lọ bá mi wádìí wọn. Ọmọ tó yẹ kí n pè ó dùn mí gan ó dùn mí. Harimot. Ṣó ti gbọ́ ó jẹ́ kọrúkọ ẹ̀ sílẹ̀ Fọlágòrò ni bàbá tó bí ẹ tètè kọ sílẹ̀. Ìyá ẹ̀ ni bẹ́ẹ̀ ni ó ṣe ń du òun náà. Òun ni mo ní ojú wá ẹni tó lè bá mi wá wọn lọ mí rí. Ọmọ tí mo rí tó yẹ pé àjọ kọ́ṣẹ́ ń bẹ̀ ni tó jẹ́ bí àbúrò sí wa. Ìyẹn náà ti kú. Ṣẹ́rí tú ọmọ Júmi náà lọmọ ẹ̀ jẹ́ ṣe kú. Torí òun ló mú dé ọ̀dọ̀ máà náà ní Sábó ní tó ti rìn kiri tó lọ fẹ́ máà yẹn
máa tó ń pẹ́ tẹ́lẹ̀ lọ́mọ yẹn náà wà lọ́wọ́. bí Harimot ṣe bá ayé èèyàn jẹ o ẹ̀gbọ́n. máa òun ló mú débẹ̀ máa tó lọ fẹ́ yẹn máa yẹn ìyàwó ẹ̀ wọ́n rò bó ṣe burú ọmọ máa yẹn lọ jalè nígbà tó lọ jalè wọ́n wá ọjẹ pààyàn bẹ́ẹ̀ ni wọ́n wá sọ pé wọ́n máa pa wọ́n ni bàbá ọmọ yẹn wá lọ sáìn bí ìyá ọmọ yẹn ṣe bẹ̀rẹ̀ oró pẹ̀lú bàbá yẹn ni ojú bá yẹn rí mọ̀ bó kó tó kú láyé ọ̀rẹ́ àbúrò wa ìtọ́pẹ̀ ní Jùmọ̀kẹ́ nìyẹn náà jẹ́. pé ìyá Harimot gan bad luck ló jẹ́ sí bàbá yẹn àbí bàbá yẹn kọ́ ló ń fi sórí rẹ̀ bad luck ni gbogbo family òun jẹ́. bẹ́ẹ̀ni Perry bẹ́ẹ̀ni. kò fà mí Harimot kò ní dá fún ẹ láàárọ̀ yìí ológun tí jẹun àtàmì tí jẹun kò ní sórí rẹ̀. Perry ó gbé oyún Fọlágòrò ó gbé fún Mukaila afọ́jú. òun náà ní ìdí DNA ó ní DNA ṣé wọ́n ṣe bálabàlá nínú family yìí báyìí. wọ́n máa ṣe Jùmọ̀kẹ́ máa ṣe DNA ó máa ṣe kámárìmọ́ ó ní láti ṣe DNA. mo sásàlà láíláí spirit mi jẹ̀rẹ̀ ó máa tètè bá mi sọ̀rọ̀ pé ọmọ yóò ṣe yàtọ̀ ó ṣe pé kó mú mi lọ́rẹ̀ẹ́ ìgbà ó wà tẹ̀lé ọmọ ìyá CAC kí wọ́n mi yí pẹ̀lú yìí pa. mi ò gbà tó pé bóyá wọn ò ní sí báyẹn o ẹ̀dẹ̀ mọ́ báwọn ọmọ CAC wọn kì í lu tí. ìṣòro ni wà ń bẹ̀. èèyàn máa ń lo etí ìlú kan ìyá ní ènìyàn kì í lò. màmá mi bẹ́ẹ̀ni màmá mi máa ń tẹ̀ ń lo aago ṣẹ́rí orúkọ ìgbéyàwó wọn. Perry wọ́n ló ti ń bú ẹ. mami ò lo gbogbo gold wọn gbà tó gba Jésù kan. èmi Harimot ẹ̀jẹ̀ bá ń pọ̀. ta ló ń play Harimot mo bá àbòmí jù bẹ́ẹ̀ lọ mo ò ní dẹ́ ẹ lò mo máa sọ ẹ di wú lẹ́dí dogs out ni máa gbó bí ajá ló ṣe ọmọ ọ̀ràn kírun background check up yín ò dá rárá ẹ jẹ́ kó máa bú mi èébú oṣù bábú ẹ abúlé. wúlẹ́dí dọ́gá ìyá yòó wúlẹ́dí dọ́gá ìyá yòó Kámárìmọ́ wúlẹ́dí dọ́gá ìyá yòó. ebúkọ tó lọ fún mi ní òbó áàdì ó ti tán kí ló tún fẹ́ sọ. And for your information, let me gba 2020 pound. Please bring out your proof, Harimot. Mo ti sọ fún ẹ pé àwọn family ẹ̀ tó wà Nàìjíríà tó rò ó tọ́jú yẹn. I will help you. Though I don't really have much, but I can still help you. Okay? Dáre tó máa ń ṣe ìsọjí ní every Monday to Friday ní stadium a máa ń lọ sí stadium. bẹ́ẹ̀ ni kò ṣéun tì bẹ́ẹ̀ ni church wọn wà ní Kétu ní Kòṣọ̀fẹ́. Alálẹ́ báyìí a máa gbé kẹ́ẹ̀gì omi dání à ń lọ ṣọ́ọ̀ṣì èrò ayé ìgbà ìjẹrè ọmọ òun sọnù ńgbà náà tọ́mọ bá tiẹ̀ ṣe kínní lẹ́gbẹ̀ẹ́ yẹ wọ́n máa rí. Ọlọ́run kò ṣàánú fún wa ọmọ ìyá Wùmí ó ti balẹ̀jọ́ ó ti bọ̀nà jẹ́ gbogbo. That is that about that. Mo tún tẹ̀ Perry àlọ́ tani Jùmọ̀kẹ́ tó gbóyún ẹ̀ fún ilà afọ́jú látọ̀jọ́ Fọlágòrò ní Ṣómólú ta ló mọ̀ o. èmi mọ̀ o Jùmọ̀kẹ́ olóko ṣàwáròrò. ẹ̀ṣọ́ ló ṣe nìyà Harimot náà. Ta ló lọ gbé voice note àáfàá tó ń play online tó ní káfà àáfàá ẹ̀ lajú yìí. àlòkù wèrè ni o. ẹ̀yin gbà ó. àlọ́. Ta ló gbé gbogbo
gbogbo voice note àwọn original ìtàláwà tó ń play online tó ti ya wèrè ta ló mọ̀ o. wèrè ẹlẹ́sọ̀ọ̀sì méjì ni o. àlọ́ o. àlọ́. Yọba ilé máa mú kọ́wọ́ ń sè. Mọ̀ bí da ìwọ wo okú mọ́ mi máa fún ẹ̀jẹ̀ bag tó máa wọ kó máa. ó yá bẹ́ẹ̀rì ó yá àlọ́ ó yá. àlọ́ o. Ta ni wọ́n ń bá gbélé ẹbọ láàárọ̀ lọ́sàn-án lóru tí kò ní sinmi online tó jẹ́ pé ó ti ya wèrè láti ṣe ìwọ tó bá. Omi ìyálé mi o. àlọ́. Ta ló wọ flight ní Boston airport tó dé ilé Mohbad ní 11 September 2023 òun àti ìjàpá mẹ́ta ta ló mọ̀ o. Kí lorúkọ ọmọ wèrè ọmọ abúgíjẹ ọmọ Jùmọ̀kẹ́ tó ti ya wèrè online. Yọ̀bẹ orí íńtánẹ́ẹ̀tì ni o. àlọ́. Ta ni wọ́n fi gbogbo owó ẹ̀rọ àgédí mọ́ṣáláṣí tó fi ra tẹ̀sí bíyù ta ló mọ̀ o. àlọ́ lé ní o. àlọ́ o. Ta ló máa ń pariwo tó máa ń kígbe bí akígbe márùn ní online lójoojúmọ́ láàárọ̀ lọ́sàn-án tó bá ti dé láti ibi iṣẹ́ tó máa tọ̀ sórí àga ta ló mọ̀ o. Àlọ́ lé ní o. àlọ́ o. Ta ló máa jẹun bí aláwòkù alágànná táwọn ọmọ àtún máa sunkún tó máa gbé gbogbo wọn sẹ́sẹ̀ ta ló mọ̀ o. wèrè ajílẹ̀bí ni o. Ta ló máa ń pín 2,000k fáwọn ọmọ ẹ̀ tó máa kó wọn sórí àtẹ táwọn yẹn á máa kígbe bí aláwòkù akígbe márùn ta ló mọ̀ o. Àtọ̀lé ni olómi lóbò ni. àlọ́ o. Ta ló máa ṣí péèjì tó jẹ́ pé ó máa fi àwọn èèyàn sí tání kọ́pọ̀ stream láàárọ̀ lálẹ́ tó tún máa sọ̀rọ̀ sí wọn ta ló mọ̀ o. onídírẹ́gìlọ́gì ọ̀rọ̀ ni o. ẹ gbà ó ẹ ṣára yín látẹ̀wọ́ o ẹ ti yéde o. pa àti ìdè à ń bọ̀. Mẹ́jọ àwọn wo ló ṣe fried rice pẹ̀lú kan bíìfù o. ká má rí mọ́ ni o. Ọlọ́mọ yẹ bá jẹ́ ó bọ́ wọ́n ní Anífúnmiláyọ̀ ẹ jọ ó ní àtọ́lé yẹn pé bá a play má ẹ kó dry ẹ jọ tí ìmẹ̀nìtì ìwọ ń bú fẹ́ẹ̀rì ó lọ́rùn fẹ́ẹ̀rì mi. amúbẹ̀ igi lá amúbẹ̀ igi fọ́ amúbẹ̀ igi lẹ́rọ̀ọ́gbọ̀gbọ̀ kàlíwà ọ̀lẹ́tọ̀ ṣìnìṣìnì ọ̀lẹ́tọ̀ ṣìnìṣìnì ọ̀lẹ́tọ̀ ṣìnìṣìnì kò lè bóde kò lè bóde alákọ̀ọ́rí tilẹ̀kùn mọ́rí kò lè bóde kò lè bóde tilẹ̀kùn mọ́rí kò lè bóde kò lè bóde ká má rí mọ́ tilẹ̀kùn mọ́rí kò lè bóde kò lè bóde ká má rí mọ́ tilẹ̀kùn mọ́rí kò lè bóde. Ojú tí abẹ́gúdà tí mo wà o. Ojú tí o gúlù túbọ̀ ní omi. Ojú tí o ti sùn látàná. Ojú tí o gúlù túbọ̀ ní omi. Ojú tí o mo wà pẹ̀lú yìí. Ara rọ̀ o. Gbogbo wa jọ wà bí ni. Ògúlù túbọ̀ ní omi. Ara rọ̀ o. Ojú tí o. Àwa ò gbà o. Àwa ò fà á tọ̀lé láàrin wa. Àwa ò fà á tọ̀lé láàrin wa. Àwa ò fà á tọ̀lé láàrin wa. Àwa ò fẹ́. Àwa ò gbà o. Àwa ò fà alágànmọ́ láàrin wa. Wa ò fẹ́. Àwa ò gbà o. Àwa ò fà alágànmọ́ láàrin wa.
wàá fẹ́ kú ó pọ̀ lẹ́yìn ẹ̀yẹn yẹn kó dání ni. nìkan ní tàn jẹ òòyà lọ ló tàn jẹ òòyà. Lúyà jẹ ọ̀yà lúyà jẹ ọ̀tà lálátọ̀ lè jẹ ọ̀yà láláwòkú jẹ ọ̀yà lálágànná jẹ ọ̀yà ká má rí mọ́ kẹ́rù rẹ́rìn wọgbó lọ ká má rí mọ́ gbẹ́rù rẹ́rìn wọgbó lọ lórí justice for Mohbad àwọn ò fẹ́ rìn wọgbó ká má rí mọ́ gbẹ́rù rẹ kó má lọ gbẹ́rù rẹ kó máa lọ alárìmọ́ gbẹ́rù rẹ kó máa lọ aláwòkú gbẹ́rù rẹ kó máa lọ alágànná gbẹ́rù rẹ kó máa lọ alárìnká gbẹ́rù rẹ kó máa lọ alárìmọ́ gbẹ́rù rẹ kó máa lọ lórí justice for Mohbad o ti tẹ́ o ti rìn hòhò alárìmọ́ gbẹ́rù rẹ kó máa lọ àtọ́lé gbẹ́rù rẹ kó máa lọ alágànná gbẹ́rù rẹ kó máa wọ ẹlẹ́sẹ̀ mẹ́ta gbẹ́rù rẹ kó máa lọ wákàbùkù ní Kàrímọ́ wákàbùkù wàárín ìhòhò alágànná gbẹ́rù rẹ kó máa lọ a ò fẹ́ alálòkù gbẹ́rù rẹ kó máa lọ alágànná gbẹ́rù rẹ kó máa lọ alábùkù gbẹ́rù rẹ kó máa lọ àtẹ̀lé gbẹ́rù rẹ kó máa lọ wàá tẹ́ ká má ríran ìhòòhò ló máa rìn wàá tẹ́ ká má ríran ìhòòhò ló máa rìn wàá tẹ́ ká má ríran ìhòòhò ló máa rìn wàá bugi jẹ wàá rìn ìhòòhò wàá bugi jẹ wàá rìn ìhòòhò ká má rí mọ́ máa lọ a ò fẹ́ gbẹ́rù rẹ kó sì lọ kóranù lọ kó wèrè wọ a ò fẹ́ ó pọ̀ ńlẹ̀ yẹ́yẹ́ ó pọ̀ ńlẹ̀ akódání ni ó ti rí a máa fẹ́ lu tọ̀tẹ́ ẹ̀ta ó lẹ́nu bẹ́ẹ̀ ó lẹ́nu ò lọ́rọ̀ wà. Ẹyẹ ó kẹrù rẹ. Gbẹrù rẹ. Àwọn ti dágbére fún ọ lò. Sọ fún ẹ lónìí òní. Àlàwókù kẹrù rẹ kó mí á lọ. Gbẹrù rẹ. Wàá lọ wà kóṣì oṣì pàǹtí. Omi ilé ó kẹrù rẹ. Àwa ti dágbére fún ọ lónìí. Ká má rí mọ́ ó kẹrù rẹ kó mí á lọ. Ìgbérè ó kẹrù rẹ. Làkànkẹ́ òtẹ bá ríra. Àtọ̀run dọ́run alágànná. Àtọ̀run dọ́run aláwòkù. Àtọ̀run dọ́run akóṣìbérò. Àtọ̀run dọ́run àfibí sólóore. Àlàkànkẹ́